Ilé tí ẹ̀ ń wò nínú àwòrán yìí ni à ń pè ní Water House. Ilé náà kalẹ̀ sí àárín ojú ọ̀nà méjì ní ìsàlẹ̀ Èkó, èyí tí ń ṣe Kakawa Street àti Candido Darucha. Ilé yìí wà lára àwọn ilé àkọ́gbé tí ó mú ẹ̀yà àti ìṣọwọ́ ilé kíkọ́ ní ilẹ̀ Brazil. Wọ́n máa ń pè é ní Water House nítorí pé wọ́n máa ta omi níbẹ̀ nígbà kan. Ilé náà ṣe àfihàn ohun ribiribi tí àwọn tó padà wá láti oko ẹrú tí wọ́n ṣe sí ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ Èkó pàápàá jùlọ. Ọ̀gbẹ́ni João Hassan Darucha ló kọ́ ilé náà. Ó sì wà lára àwọn tí wọ́n síwájú láti rí pé àwọn tí wọ́n kó lẹ́rú wọ́n padà wá sílé láti ilẹ̀ Brazil. Ilé yìí wà lójú ọ̀nà tí wọ́n fún Hihino Pinto da Fonseca ní ọdún 1864. Níbi ọdún díẹ̀ síwájú ni wọ́n bẹ̀rẹ̀ kíkọ́ ilé náà tó ń jẹ́ Water House. Wọ́n fi yé wa pé ìsàlẹ̀ ilé náà á ti máa wà fún bíi 100 ọdún ó lé lọ́gbọ̀n. Pẹ̀tẹ́ẹ̀sì orí ẹ̀ náà á ti máa lọ bíi 100 ọdún ó lé ní mẹ́ta, ìyẹn 83 years and 130 years. Ilé náà wà lára àwọn ilé tí ó ti pẹ́ ní ìlú Èkó. Ó sì ti wà lára àwọn ìdásílẹ̀ mánigbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà.